báyé mi jẹ́ kí wọ́n lé mi sẹ́yìn odi àbí. ẹ̀yìn odi náà máa wá lé ọ sẹ́yìn odi nìyẹn ìwọ àti bàbá arámìbí ọ̀hún tí bímọ ọ̀lẹ́bí ọ̀la ara yìí ń dá. àti wo àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ àkọ́kọ́ rẹ̀ ni wọ́n lè sẹ́yìn odi. ó pé máa nù. ẹ ń bè mí o. kí ló ń bẹ̀ mí o láti ìgbà tá a ti dé nílùú yìí jọ ta ló rí tó fi wípé ó lè mọ̀ yàtọ̀ nínú passport àti cardboard. ẹjọ ọmọ àlè ní àbá yìí ọmọ tí ò bá ti gbà fún mi lẹ́rọ̀ á gbà fún mi lágídí. ìbọn ṣe mẹ́ ìjẹ́kọ́ rẹ̀ mi Àbíkẹ́ dé. Àbíkẹ́ yóò sídìí rẹ̀ síta. yóò sídìí mi síta yóò sídìí mi bẹ́ẹ̀ mo nìdí ara mi. lẹ́yìn nígbà tí wàá dé àwọn akókò nǹkan tí mo là wá. olówó ẹrú o olówó ẹrú o alágbára rọra ṣe ìgbà kan kò láyé gbò látọrí ó láyé jẹ́ o òfin lọ́ fi bọ̀ ni o olówó ẹrú o olówó ẹrú o ẹgbẹ́ mi ẹ̀lànà ẹgbẹ́ rí. Ọya ẹ̀jẹ̀ àṣẹ kọ́mọ́kọ́mọ́ ẹ súnmọ́ bí kí n wúre fún yín. Akínyẹmí ó ti di ọkọ Adéẹwà látòní lọ. Adéẹwà ó ti daya Akínyẹmí o. ẹ bí akọ àbíró ẹ bí abo àbíyè. ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ ó yàgàn bó bá dàmọ́dún ìgbé dákẹ́jẹ́ ń gbọ́rọ̀ ní wọ́n lẹ́ẹ̀dẹ̀ yín. èyí tí mo wí yìí dègún o ọ̀rọ̀ tí mo sọ lónìí ó dàṣẹ kí àwọn alálẹ̀ ẹlẹ̀ yìí kàn gbà lẹ́nu mi. àwọn alálẹ̀ ò ní kí ẹ kú bí aṣọ yín wá. Dẹ́gbẹ́rọ́ ìwọ ó sì fẹ́ máa kọjá mi kéré ní ìlú yìí èmi olówó ẹrú mọ̀ ni lágbàáyé àròtó wọn ọmọ alárùkọ sàdé jẹ́ wálé. Dẹ́gbẹ́rọ́ ní góńgóri imú mi náà ló ti yẹ kó fún ọmọ rẹ. Akínyẹmí ìwọ ọ̀pọ̀ rí ẹrú lásẹ̀lásẹ̀ yìí ìta ńlá kí nìkan ni wọn mọ tọwọ́ Abíọ́dé ilé ọ̀pọ̀ ẹ̀wọ̀n ló kù díẹ̀ ọ padà ṣẹrú kẹ́yà ayé lọ́dọ̀ mi. àwọn oníṣẹ́ tẹ́ ẹ bá ṣe ẹ ní rere ọmọ jẹ mo sí ẹni ọ̀rọ̀ mọ sọkò ó ní tó mú lọ́wọ́ wọn sọ tẹ́ ẹ bá sọ́ra wọn sọ yín ní olùwọ́láwùjẹ tọpọlọ yóò ṣòfò. Dẹ́gbẹ́rọ́ wá ṣe bẹ̀jẹ̀ lẹ́yìn náà ganu sí ẹ fẹ́ jẹ́ ọ̀run lẹ́ẹ̀tì lajú. sílẹ̀. Àjàdí ọmọ Ṣègilọ́lá. èmi ni. ó gbàgbé pé àjẹ́ kì í jọ̀bọ̀ ni. ajá ni ò ní jẹran ọ̀pọ̀lọ́ wọn ò ní jẹran asín. ohun tó o ṣe ìwọ àtàwọn aráalé rẹ lẹ́ẹ̀kọ́ jẹ. kú ọmọ ẹ̀ mọ́ tẹ̀sùn. tí n bá tẹ̀sùn kọ́. awọ irin ni ẹ gbọ́dọ̀. ó tó bẹ́ẹ̀ tó o bá tẹ́lẹ̀ ń wọ́n sùn lé níjọ́ labalábá bá gbìyànjú àti dọ̀dí àdàbà ojú alábàlàdàbà mi ò pa labalábá rẹ sí èmi ni wọ́n kọ́ ọjà yé. àbàtàpá o fẹ́ sọ̀rọ̀ rẹ dẹni tí ń sọ pàǹpá rẹ̀ bó nílẹ̀. èmi. o wá ń retí bàbá mi kó wá ta pàǹpá. ọ mọ̀ pé mo ti dàgbà tí àlàpà tá a ti pàtì tá a lè pamọ́ títún ta pàápàá. yẹgbẹrẹ wọn ní ọtún agbálaji wo yidiyidi dẹ kòkòrò ló wà kárò agbógi kọfà ọtẹ mọkákọ àdìrà àwọn ọkasẹ kẹta tètè fún ọmọ kékeré ní ẹbínú tí ẹ máa pọpa sójú orókó ìwọ Dẹ́gbẹ́rọ́ tọba lógun eégún lé tọba lẹ́gbẹ̀jì ògùn lẹ́kàn wọ́n fi yí ọpẹ ọmọ ibi tí wọ́n fi kéré wáyé ha èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún èmi ni wọ́n rẹ̀. èmi ṣáàjì
Eré jogún ọlá. Eré jogún ọlá. Èsè. Kí ló dé? Eré jogún ọlá ọmọ erin ńlá ti fọlá yagi. Ọmọ àjànàkú tí ọ̀jẹ̀dọ̀ tiẹ̀ lọ sọ. Erin tí mo mẹ́ kókàkókà. Àgbà yìí ní àárọ̀ ọjọ́ wọn máa làrókò gbẹ́dú. Ètí sí kí ló dé? Ìwọ àti ta ni? Aláìpọ̀ ọ̀pọ̀ àmọ́ ikú tí ọba pani tó bá sì ní fìlà ká mọ́ dúpẹ́ lọ́tọ̀. Bá mi ẹ̀rù bá mi torí mi ò mọ orú àlátàjà ìjẹ bóyá láàkì lọ ni bóyá àrùn ni àmọ́ bá mi gbogbo kí n tí ì bá jẹ tí mi ò bá fi rí adé ẹ̀ wá fẹ́ kò ní rọgbọ o n ò ní gbà o. o ò ní fẹ́ kí ni ìwọ lọ́fẹ̀ẹ́ aláàbá àjálà kìlọ̀ lóòótọ́ ó lè wá bí ìkìlọ̀ àmọ́ ẹran tí ọkà bá fẹnu sọ ojú ọkà báyìí ni ó kù sí. kí ló ń wí kí kàràjẹ́gbọ́n tó di pọ́lọ́ rè gbà ajígbọ́n ní kọ́ bá ṣògùn ajíyẹta èmi náà ti lọ rè bárò ní mọ̀jà kọ́ bá ṣògùn àtàmọ́tàsí ìwọ lọ́fẹ̀ẹ́ èmi ni mo sọ bẹ́ẹ̀ fọ láì kú ẹ̀gbì kọ̀sẹ́ntì bá wẹ̀ kán lù ọmọ òun ò níbi tí ó lọ ìwọ ló ní nǹkan ẹ̀ erin jogún ọlá nínú àlátọ́ ọlọ́lá yìí ṣé kìí ṣe pé ọba adégbèrò ọ̀ṣẹ́gun mi ó lè ṣẹ́gun mi omi tó bá máa ń wọ̀n ní ọ̀rẹ́ lásì bí Ṣàngó bá wá jà tí ń farúkọ ya bíi tìgí ńlá kọ́ o gbogbo òjì yòówù tó bá tiẹ̀ wulẹ̀ kọ́ lágbàá tó tọ́jà lọ́kàn tọ́jà lọ́sì ìdálé ọlọ́yà sí ni wọ́n pàjánàkú wọn fi wọ ẹ̀tìlẹ̀ báyìí kí baba ńlá pé ẹran ó lè rí ọ́nú gbó báyìí kí wọ́n sáwọ́ bó ti wọ́n ìwọ lọ́fẹ̀ẹ́ o ti gbọ́ lọ́rí mo dáa kọ́ lọ́rí mo dáa. Fásipẹ̀. Bàbá olóyè. Ibi tí odó bá ti dé. Kò gbọ́dọ̀ ríta bẹ́ẹ̀ni. Ibi tá a fọ̀rọ̀ tì sí ibẹ̀ náà ni ojú ọ wà o. Kò ṣe èèyàn yòówù tó gbọ́dọ̀ yan débi pé ó fi sọ nǹkan mi o. Ẹ ṣeun bàbá olóyè. Ìlú yìí ò ní bàjẹ́. Ẹran olófòfó ń ṣẹ́. Ṣé ẹ wà pé kò ní jẹ́ ẹ dáa ni? Ẹ lọ fọkàn yín balẹ̀. Ọ̀rẹ́ mi dé o. Kábíyèsí. Ọ̀rẹ́ ọba. Bàbá olóyè. Ọ̀rẹ́ ọba ọkùnrin mẹ́tàdínlógún tí wọ́n ń pè lẹ́nìkan asakata sikiti. Asikiti sakata. Sàpàdé ògbóná ẹlẹ́gbẹ̀ẹ́ ló gbóná olówó ológun tó wọ́n yàn. Ẹ ṣeun àrùn mọ́lẹ̀ ọba tó ti ń ṣe. Kábíyèsí. Wọ́n ránṣẹ́ yín wọ́n lé ẹni yọjú sí yín. Ààrẹ ń pè òun dífá. Bí ifá bá wá fọrí táàrí ọ̀fọ́rí kọ́. Ìdí náà tí mo fi ní máa ta kankan kí n máa bọ̀ kábíyèsí. Ó káre o ṣeun Olódùmarè ó bá mi tìjú rẹ̀ gbogbo àpọ́nlé tó ń fún mi gbogbo irúnmọlẹ̀ ni wọ́n bá mi dápọ́nlé ọ̀hún padà fún ọ. Bá a ti bí nínú Fásipẹ̀ ni mo dédé rí ǹjẹ́ kí ló dé ó pò òun lálàá ohun tó ń wá rí lójú àlá ó ní ó jọ òun lójú òun wá mú ọpọ́n fá òun gbéná lẹ̀ ó ní àmọ́ ohun tí ọpọ́n ọfá náà tún wá sọ ó ní ó tún wá bọ́ sí déédéé mo wá ní tó bó bá rí bẹ́ẹ̀ etí mi nìkan kọ́ ní ògbọ́ yìí o ìdí nù tí mo fi ránṣẹ́ sí ọ Ifásipẹ̀. Ẹ ṣeun kábíyèsí bàbá olóyè ọ̀tún ẹ kú kalẹ̀ olówó ẹrú ẹ kú tọ̀nà
ẹni mọ̀nà náà ní ìtọ́. ẹ kú kó lè dáa. àlá kan ni mo lá, mo wá ní kí n bi àwọn onílẹ̀ léèrè. n tí mo wá rí lójú ọpọ́n bàbá lórí ọ̀rọ̀ ìgbéyàwó tí ń bẹ níwájú. Ifá ní ká sún síwájú kó má bàa fa àkúfà. Awo. Bàbá. Ìgbéyàwó tí ń bẹ lójú ọ̀nà. Ifá ní a sún síwájú. Bí wọ́n ti wí nù. Ẹ la lálà ẹ wá bí ọ̀pẹ̀lẹ̀ léèrè ọ wá ṣàlàyé. Bẹ́ẹ̀ ni bàbá. Ọ̀dà. Àmọ́ ní tèmi ọ̀pẹ̀lẹ̀ òṣèké àfi bódìkìrì ọ̀bá gbọ́fà. Ẹ jẹ́ n wo tó fàǹdà lójú mi. Ẹ kí n fojú mi rí báyìí inú agbada kan oṣù ní gbẹyẹlé tí mú mi. Ẹ bọ́ máa gbọ́ ṣẹ̀ṣẹ̀ fáyẹlé ni ọ. Ọgbẹ́ kùlé mọ iye olù tó wù láàrin ẹ̀dẹ̀. Ìwọ fún ara rẹ ọgbọ́ fàtìbìtì rán. Ẹ làhàn mi ni bàtà ké ló tù fẹ́ síjú agbada báyìí kò járe tí ń bẹ́ nù fa. Kọ́ tún fáwọn dá. Kó tún dá. Bàbá olówó ẹrú kábíyèsí àwọn ọfà kan ń bẹ tá a gbọ́dọ̀ tún dá o nítorí àbílà ọmọ. Àwọn ọfà kan wà téèyàn gbọ́dọ̀ tún dá torí àbílà ọmọ. Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni bó ti wí gẹ́lẹ́ mo wí fún un. Mo jẹ́rìí bàbá mi ò lè wí nǹkan kó tó wá yí ohun ẹnu wọn padà nítorí mo mọ̀ dájú pé bàbá mi ò ní fẹ́ kí ìyà jẹ mí rárá. Pò lọ fọkàn rẹ balẹ̀ sórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn kábíyèsí àti ìyá mi wọ́n ti fi gbogbo ọwọ́ wọn sí, wọ́n fi ẹsẹ̀ wọn sí, kódà wọ́n gbé gbogbo ara wọn sí. Àmọ́ ẹ̀rù ń bà mí o torí olówó ẹrú àti bàbá rẹ̀ jọ ń ṣètò ìlú ni. Olólùfẹ́ mi dákun mọ́ jẹ́ kẹ́rù ò bà ọ́. Mo fẹ́ kó sọkàn Akin gẹ́gẹ́ bí orúkọ rẹ̀. Jẹ́ orúkọ rẹ̀ ó rò ọ́ gẹ́gẹ́ bí Akínyẹmí tó ń jẹ́. Mo wí fún ọ lẹ́ẹ̀kan pé kó lọ fọkàn rẹ balẹ̀. Kò sẹ́ni kankan tó lè gbà mí lọ́wọ́ rẹ̀. Àmọ́ nǹkan ẹyọkan ló kù tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀. Kí ni? Akínyẹmí olólùfẹ́ mi mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ bóyá lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi dénúdénú. Mo nífẹ̀ẹ́ rẹ̀ dénú dọ́kàn dára. Ṣó sì dá ọ lójú gbogbo ohun tó ń sọ yìí? Ó dá mi lójú dáadáa. Akínyẹmí èmi náà nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú. Mo nífẹ̀ẹ́ rẹ̀ dọ́kàndọ́kàn. Kódà gbogbo ara mi pátápátá ni mo fi fẹ́ràn rẹ̀. Ó bá rí bẹ́ẹ̀ ń sọkàn Akin mo ti ní kí n mọ̀ sójó òun ìní sójó. Ó dàbá ọkàn mi ṣẹ̀ṣẹ̀ ń balẹ̀ ni Akínyẹmí mi. Kọjúkọ gbogbo ọ̀rẹ́ pátápátá ló yé mi. O ṣeun láì ó kú gbogbo ìgbà mi. Sórí ní èyí tó wálé ni obìnrin yẹn ó lè kàn sí. Bẹ́ẹ̀ ni ẹ ṣeun ẹ jẹ́ ìyọ̀ǹda yín ẹ mọ́ lọ. Akínyẹmí ó ti gbà. Jàmọ̀rẹ́lé. Máa wọlé. Kọjúkọ ìbọn lọ ti ń bọ̀ pẹ̀lú òun nìkan. Ọlọ́rẹ̀ dáwọ́ tẹ̀lé ni. Mo rò mo fẹ́ dáwọ́ tẹ̀lé padà ẹlẹ́kọ̀ọ́ ọ̀run sá. Ó dì rẹ̀ burú sá. Lọ́ọ̀lì darapọ̀ máa yòókù darapọ̀. Síra. Kọjúkọ ọ̀fura èyí tí ń dáwọ́ tẹ̀lé káàkiri ṣé kìí ṣe pé ó fẹ́ dáwọ́ tẹ̀lé ọ̀run sá. Bá dálábà ká máa dún jẹ wọn. Ọ̀rẹ́ sọ wèrè yìí ti ń tóbi jù. Ìyá wa ẹ̀lẹ́ o. Má bó ní kẹ́ mọ bó ní kẹ́. Tí bọ́ ló ń bọ̀ lọ́dọ̀ ọ̀dọ̀ tó bẹ̀ wá sí.
irú ìgbéyàwó ọmọ ọba ṣé irú ọ̀hún náà kan ló ti wá ṣe ìmọ̀ boníkẹ́ tó ti sí rèéńté báyìí kò yóò rí bẹ́ẹ̀ wọ́n gbowó olè lọ ọ̀tà èmi ló oníbàárà rẹ tó ti máa bá ṣe ẹnu tipẹ́tipẹ́ mọ̀ boníkẹ́. ṣé pẹ́ẹ́ ti gbọ́ gbọ́ nǹkan kan pé wọ́n ti sún ìgbéyàwó ọmọọba àti ọmọ olórí ẹrú síwájú. gbọ́ nǹkan kan wọ́n sún síwájú. bẹ́ẹ̀ni. ṣé kábíyèsí yóò fẹ́ kọ́ ọmọ wọn kó fọmọ olórí ẹrú ni. èmi ò mọ ohun tí mo gbọ́ ni wípé wọ́n ní Ifá lọ́ní kan sí síwájú kó má bàa rákùfà lẹ́yìn ìgbéyàwó. àkúfà ó dà bẹ́ẹ̀ kò wúlẹ̀ wú èmi kádì ẹwà àtẹnijogún ọlá kí n wo fẹ́ra wọn. èmi ló dé. ó wù mí nítorí sọ́ra dí ẹwà èèyàn dáadáa èèyàn jẹ́jẹ́ ni èèyàn tútù èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni nínú ìlú ìbò ṣe tó yìí àtọmọdé àtàgbà ládì ẹwà mọ̀ tẹríba fún. sọ́wọ́ ayẹ kọjá ẹrú ẹ̀ ní ọlọ́ọ̀rẹ́ kó sọ́wọ́ oníjàgídíjà gan-an wọn ò lè fẹ́ra wọn. ìyá wa ọ̀rọ̀ fẹ́ ò máa rí báwọn ó ṣeé ṣe pé adé ẹwà òun gan ló máa gba gbogbo wà pálapàla tó wà lọ́wọ́ Ẹ̀yìnjogún ọlá. ẹgbẹ́ mi sọ fún ọ kò lè gbà àbákú báyìí lásán owó rẹ. ẹ wo àwọn tẹ̀lọ́mọ̀ ọ̀dà ìyá wa mo rí bá. ọ̀dà náà ọ̀dà bọ̀ ọ̀dọ̀ mi o. mo ti gbọ́ ìyá wa. ìmọ̀ létí rẹ o. wọ́n bó níkẹ́ mọ̀ bó níkẹ́. ọ̀nà mọ́ sojú ẹ̀rù ń bà mí. Akínyẹmí èmi ló tún bọ̀ lẹ́rù níbi ìgbésẹ̀ àkọ́kọ́ tó le jù ó ní kábíyèsí ti yanjú òun ó sì dá mi lójú pé nígbà kábíyèsí ò bá fi parí ìgbésẹ̀ lẹ́ẹ̀kejì èmi àti ẹ̀ àtijọ́ wọn gbé papọ̀ gẹ́gẹ́ bí lọ́kọ-láya tó fọkàn rẹ̀ balẹ̀ mọ́jẹ̀rú ò bá òun. ó dà mo ti gbọ́ àmọ́ tó mọ̀ pé adágúnná tó jó lórí àwọn ẹ̀ṣọ́ yìí ti ń fura sí ìrìn mi àti Kánjúkò ó sì ń béèrè ìbéèrè pé ibo la máa ń lọ ní gbogbo ìgbà táwọn ẹgbẹ́ mi bá ti ń ṣiṣẹ́ inú oko èyí tá a wá kàn yìí ó pàdé wa lọ́nà ó béèrè ìbéèrè àmọ́ Kánjúkò tètè dá lóhùn kí n tó wí nǹkan kan mo sì kí Kánjúkò lẹ́yìn inú làṣírí ò fi tú o. Akínyẹmí dákun ṣé ẹnìkan kan ò mọ̀ sọ́rọ̀ ìfẹ́ mi àti. ó dá mi lójú yàtọ̀ sí Kánjúkò tó mọ̀ a tún fi Mọ́ríyé bá tí mo ń tẹ̀lé ọ lẹ́yìn ó sì dá mi lójú pé Mọ́ríyé bá ò ní wí nǹkan kan. kò lè wí nǹkan kan nítorí Mọ́ríyé bá tó ń wò aláṣìírí mi ni bẹ́ẹ̀ ni kò lè bẹ́ẹ̀ nìkan kan sọ nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ láéláé sòsò wá rí Kánjúkò náà ọkùnrin ogun ni Kánjúkò lè fẹ̀mí ara rẹ̀ lélẹ̀ fún mi bógun bá dé nítorí pé èmi náà ti ṣe lóore rí ìdí nìyí tí fi ń ṣe fún mi. ohun tó ń wí ni pé kí n fọkàn mi balẹ̀ kí n mọ mi inú àmọ́. bẹ́ẹ̀ ni olólùfẹ́ mi lọ fọkàn rẹ balẹ̀ kò séwu lóko àfi kiri àparò. ṣe bàbá ọ̀nà lójì o. a jẹ́ pé ọ̀fẹ́ fi kú sí ìfàjẹ́. ẹ̀rù ní bàbá ọ̀nà lójì. mo pẹ́ bóyá akọ́nà ló pé bàbá o. sọ́ọ̀sì rẹ̀ kọ́ ọmọ bọ́ fi ọba ẹ̀. báwo rẹ̀ pẹ̀lú àdùn pé wọ́n tó fẹ́ ọwọ́ ìbáyé mi ti ní sábàtẹ́rì jẹ́ ní ọ̀nà ó sì à ń pariwo ọmọ ọba tí ó pàṣẹ náà sá lóhùn ni. o sì fẹ̀lẹ̀ sọ fún mi wá ní ẹnà mi tó fọ́ bò. àìfẹ́lẹ́ kébọ̀ sí rẹ̀ náà ní ìṣẹ́fẹ̀lẹ́ bọ́ ọjọ́. ọ̀dà mọ́ bínú wọ́n mi gbogbo ètò títò bẹ́ẹ̀ ni ọmọ ọba ti fi yé mi pé wọ́n ti sún ìgbéyàwó wọn àtàrà bí síwájú. Elédùà ṣeun. Elédùà ṣeun wọ́n wà padà rẹ̀ yìí àti rẹ̀ kò nínú ìlú ló bá tán. kíní kan wá ní o kábíyèsí bá débò ni wọ́n ṣe dá wa mọ́. bí tirẹ̀ wáyé. àmọ́ ìkìlọ̀ wá rèé o
ojú òní dojú rẹ o ó ní o gbọ́dọ̀ tẹ ìwọ gbé yín lẹ́nu. kí ló ń sọ yìí kí ló ń sọ yìí ó sọkọ fún mi lánàá tó gbọ́n gbòbí mi ẹni ṣe ń kóbókóbó. o kò kí ọ lọ ni o kí ọ lọ ni. àbàmọ́ mo lè ti fẹ́ sọ̀rọ̀ Dásọ́lá ọmọ ọlọ́mọ àwa fi lọ bí ọmọdé rẹ̀ ò gbé ìyàfọ̀ bí ìwé àti ìpadà kù ní ipò ẹ̀ tàbí ọlọ́rọ̀ tàbí ọmọ àpàdà dọ́lọ́rọ̀ àpàdà wà rà Dásọ́lá kù ní ipò ẹ̀ kí ni bàbá ọ̀rọ̀ rẹ̀ padà sẹ́yìn ọ̀rọ̀ tó ọmọ ń sọ fún orí lè padà dọ́mọ jẹ́tọ́ ní orí padà dọ́mọ. ẹ̀rí padà ọ̀rọ̀ mi ò dá. ẹ̀fẹ̀ kúṣà àyè tí ń gba tápà yín ìfẹ́ máa kọ́lé kúrò iṣẹ́ ọ̀ka ẹ̀ lára ìfìṣẹ́ kúṣẹ́ fún ẹ̀ kúṣà. ọkọ mi ọmọ adé ẹrú la fẹ́ sọdọmọ yìí o. ẹ má jẹ́ nìkan kan gbọ́ o ẹsẹ̀ ẹnu yín báyìí kò sẹ́ni tó dùn mọ́ o àforí èèyàn kó mi ọmọ bá tẹ̀yìn nígbìn lẹ́nu. ó yé mi kábíyèsí ó yé mi sẹ́rí èmi náà mọ̀ dájú pé ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn àárín èmi ẹ̀yin àti bàbá mi kábíyèsí ló wà. a tún fi Akínyẹmí fún ara rẹ̀ ó sì dá mi lójú pé Akínyẹmí ò lè rò fún ẹ̀dá alààyè kankan. ọ̀rọ̀ ti lójútùú ibi afẹ́ gbé òbí sí òbí ti lálẹ́ o èmi náà sọ fún ọ̀tún gbogbo àwọn ètò tó bá kù tó yẹ ká ṣe èmi àtọ̀tún à ń ṣe nǹkan mọ́ kóbó kó tó di pé gbogbo ojúlájú àti ṣe gbogbo ń tà ní ìṣètò ló bá parí. ẹsẹ̀ mo dúpẹ́. gbogbo ayé tó mọ̀ àti ṣe ń tà ní ìṣètò. inú mi sì ń dùn ẹsẹ̀ ń bàbá mi bẹ́ẹ̀ tí ń rí Adégbènró ọmọ Adégbóyèga bàbá mi bẹ́ẹ̀ lọ máa tẹ́wọ́ gboyè ọmọ adìrọ̀ gboyè àtẹ́wọ́ mẹ́wàá báyìí náà fi ń gboyè nílé bàbá tó bí mi lọ́mọ àwa lọ́mọ olóògbé ló mọ̀ bẹ́ẹ̀ ni kábíyèsí lágbára àwọn alálẹ̀ ẹ pẹ̀lú ìtẹ́ bàbá yín kọrin kẹsẹ̀ nǹkan kan báyìí kò ní sẹ́yìn láéláé ẹ̀sìn kábíyèsí mo dúpẹ́ o ẹ̀sìn. ọmọọba lórí kìdùn lẹ́nu ìmọ̀ràn báyìí. kábíyèsí o. kábíyèsí lásìkò tá a wà yìí kò sáǹfààní fún mi láti ta ẹrú kankan. ọ̀rẹ́ mi wọ́n ṣe bá wọn àbúrò pé mi ni mo nílò àwọn ẹrú tá à ń wí yìí bó bá ṣe bí tèmi ni ṣe bí wọn ò dúró dìgbà tó o bá fẹ́ tà wọ́n àmọ́ àwọn ẹrú tí mò ń sọ̀rọ̀ wọn yìí mo fẹ́ fi wọ́n ránṣẹ́ sáwọn àna mi ni bàbá rántí àsìkò òjò tí ń bọ̀ àwọn àna mi wọ́n mọ rẹ́ ni lò bá wọn ṣiṣẹ́ oko ìdí nù tí mo fi ń tẹnu mọ́ dákun fún mi láwọn. kábíyèsí bí ti yín ṣe yé mi mo fẹ́ kí ẹ jẹ́ kí tèmi náà ò yé yín ìdálù òṣèlú bí wọ́n ṣe ń ṣe lọ́dẹ ibìkan èèwọ̀ ni ó jẹ́ lọ́dẹ ibòmíì ebe yìí náà mọ̀ wípé òṣùpá mẹ́rin ni mo máa ń sọdún jàkadì láàrin àwọn ẹrú mi gbogbo ìlú àmọ́ náà tó yí apò pátápátá gbogbo wọn sì wá àtọ̀ǹbàrà mi tí ọ̀rẹ́ rú ńbẹ ni wọ́n ti wu ẹrú tó bá sangun èyí tó rìpù apá èyí tó rìpù ẹsẹ̀ ńgbà bá wá tà wọ́n tán èyí tó bá ṣẹ́kù ẹ̀lẹ́ ara ìtẹ́ bá fẹ́ bẹ̀ ẹ bá a ṣe ṣe nù torí tí n bá lè ta ẹrú láì sọdún jàkadì yìí àwọn ètò kù ọ yọ owó máa ń lọ. ọ̀rẹ́ kábíyèsí ẹ fapá abìkan wò ó ṣé ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ bá ti lè sọdún ìjàkadì tán tí àwọn ẹrú ti jà láàrin ara wọn tí wọ́n ti mẹkẹ tí wọ́n sanra wọn mọ́lẹ̀ èyí tí ọ̀kan lápá èyí tí ọ̀kan lẹ́sẹ̀ àwọn ọ̀rẹ́ yín tó tún wá látẹ̀yìn odi tí wọ́n wá ra ẹrú wọn ó ti ra gbogbo àwọn tó bá ṣe sọ̀ǹtọ̀ láàrin àwọn ẹrú lọ ṣé ẹ rò wípé paruparu ni ó kù nílẹ̀ fún kábíyèsí ọ̀rẹ́ yín. kò lè kú paruparu a jẹ́ pé kí kábíyèsí ó ṣe sùúrù dìgbà tí wọ́n bá kó àwọn ẹrú mi wá wọ́n wá ara ìtọ́ bá wù wọ́n bẹ́ẹ̀. ṣe mọ̀ pé bí ìgbà kábíyèsí fẹ́ gbà kan sí lọ́wọ́ yín. ẹ dákun. olóyè ó dá ibi àṣìbáyé ọ̀rẹ́ mi ṣé o mọ̀ pé ẹrú mẹ́fà mo pé mo ń rà lọ́wọ́ rẹ tẹ́lẹ̀ bóyá kò ta méjì fún mi nísìn nígbà àjàkadì bá dẹ̀ parí
gbogbo èyí tí wọ́n bá rà lẹ́yìn o àmọ́ méjì tó tà fún mi mo ti fojú jọ́gẹ́ àwọn méjì tí wọ́n rà nígbà mo wá ṣàbẹ̀wò sọ́dọ̀ rẹ̀ àwọn méjì kan tí wọ́n kóra wọn jọ báyìí tí wọ́n dá dúró tí mo wò wọ́n sùn gbogbo ya kò kọ́ tàwọn méjì ọ̀hún fún mi wọ́n sì mọ́ra yó. kábíyèsí fẹ́ràn yín o wọn ò fẹ́ ohun tí ó dìjà láàrin àwọn wọn ní méjì kéré wọn ní ẹ̀ta méjì fáwọn. kò sáǹfààní àti tẹrú kankan àwọn ẹrú méjì tí kábíyèsí ń tọ́ka sí àwọn gan lẹ́rú tí wọ́n kọ́kọ́ ṣèdíje ìjàkadì láàrin ara wọn ní àwọn tó kù ó fi mọ irú iṣẹ́ ńlá tí wọ́n fẹ́ ṣe bó ní wọn tẹrú ọ̀rá kú bẹ́ẹ̀ ni ẹ wo bí Gbàdàmọ́sí bá lùlù àkóbá kọ́ran ti pé àìbùkí tí òjò náà kì í sọ̀bọ o àwọn òǹbàrà mi ti dé mo fẹ́ yọjú sí ẹ ṣé o. làgbàyé ọmọ aláró kò gbẹ́dọ̀ irọ́ kíkanjú kan kì í sáfọ́gun. ẹ̀gbìn bù irú pé àtijọ́ òun ti délé ayé òun ò tẹ́ rí àfìgbà tóun dókè mẹ̀sí tí wọ́n pè òun légbọ́n èmi ló lọ́wọ́ ẹrú wọlé tó rúrúrú kò tiẹ̀ ro torí adé kò owó tejì gbalẹ̀kẹ̀ ó wá wọ́ mi ńlẹ̀ pátápátá ẹ wò àbí irú èwo lélẹ̀ irú ẹ̀gbin wo rè iṣu ẹni mọ̀ tọwọ́ ẹni lè po. kábíyèsí kí wàá ní pàtó ọ̀rọ̀ tó lóyè ọ̀tún san gangan àbò lóyè ọ̀tún ọ̀sán kankan ni. kí ló lóyè ọ̀tún tún fẹ́ wí ńgbà ẹlẹ́rú ti pé òun ò tẹrú kò sọ ní kọ̀rọ̀ gbangba ló ti sọ ó pe lá onẹnu mìíràn òun ò tẹrú èyí wò mọ̀ pé ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì nu kẹlọ́kọ̀ọ́kọ́ rẹ̀ ni kódà bó tiẹ̀ ṣe sọ̀rọ̀ ọ̀hún tán kò dúró gbèsè lẹ́nu wa bá a ti ń wò pàkọ́ rẹ̀ lọ́nìí bá a ti ń wò lọ́nìí orin wo la wá ń kọ síbẹ̀ dùn bí ó ṣe ròyìn àwa wò. kábíyèsí o orin tá a lè kọ sígbẹ̀dù wa o níta sì lè ṣe sọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ ọwà ẹ̀yin lè sọ wípé ìdùnnú adé ẹ̀wà lọ jẹ yín lógún. ìdùnnú ọmọ mi jẹ mí lógún. ẹ sì ní ẹ̀yin fíjọ́ kankan báyìí ẹ̀yin fi bàánú jẹ́. bẹ́ẹ̀ni mo wí bá. bọ́bá wa gbé yìí tí ń bẹ́ńlẹ̀ ní ìsìnkú tẹ ẹ bá bọ̀ rẹ̀ bó lẹ sì mọ̀ tí ó ti ṣe àbí bó ni ó ti wù wá. gbogbo rẹ̀ pátápátá mo kúkú ti gbọ́ kábíyèsí. adéẹwà. olórí. o ti gbọ́ gbogbo ń ta wí. bẹ́ẹ̀ ni bàbá mi gbogbo tẹ wí láti òkè délẹ̀ pátá gbogbo rẹ̀ mo ti gbọ́ sẹ́rí gbogbo ọgbọ́n tó ń dá pátápátá gbogbo rẹ̀ ló yé mi o bẹ́ẹ̀ ni ọgbọ́n tí bàbá olówó ẹrú àtọmọ rẹ̀ ń dá ni pé gbogbo bí wọ́n ṣe fi ẹ̀yìn Akínyẹmí lulẹ̀ láàrin gbogbo òru lọ́jọ́ ọjọ́ ìdíje wọn òun lọ́gbọ́n tó ń dá wọ́n fẹ́ kó ṣẹlẹ́yà láàrin ìlú ni o kò sí nǹkan mi. nítorí ṣebí torí ọ̀rọ̀ yìí náà mo ṣe dàbí ọgbọ́n fún babaláwo mi tí mo ní kó wá gbé fáṣọlẹ̀ nígbà òun náà ó sì wí ó pé bọ́mọ wa bá fẹ́ erin jogún ọlá wípé kò lè sèso rere ó ní ṣùgbọ́n tọ́mọ wa bá fẹ́ Akínyẹmí ó ní ìyún ní ó sèso re ṣé ibi tọ́rọ̀ wá dé yìí nítorí wọ́n ní bàbá torí iṣu jẹpo ó yẹ ká torí epo jẹṣu ó yẹ kí n bínú mọ́ níwọ̀n o olórí ó yẹ kí n bínú mọ́ níwọ̀n olè tó bẹ́ gìjà wọlé onílé lẹ́ǹkan gìjà rẹ̀ kẹ̀ǹkan jọ ń pé wọ́n ó tún pè olówó ẹrú padà wọ́n ó tún pè lẹ́ǹkan sí bó ṣe kí n pè wá bí ni àbí kí n lọ bá nílé ìkan ó ṣe kan nu méjèèjì ó mà jẹ́ kí n tún ṣe kan ká gbà pé kò gbọ́ sí mi lẹ́nu lọ́tẹ̀ yìí bóyá bí n bá tún bá a sọ lẹ́lẹ́kejì ó ṣe é ṣe kó gbọ́dọ̀ sí mi lẹ́nu. kábíyèsí kò tiẹ̀ sí nǹkan tó burú kéèyàn mọ ìgbìyànjú ẹ̀yin ẹ̀ tún gbìyànjú agbára yín ó ṣeé ṣe kó sí nǹkan táwa gangan fẹ́ àti wípé èmi náà ó dá gbogbo ọgbọ́n n ó bá erin jogún ọlá sọ̀rọ̀ n ó pẹ̀tù sí nínú n ó bẹ̀ pé kó dákun kó bá ń bá bàbá rẹ̀ sọ̀rọ̀ kó yọ̀ǹda ẹrú ìfún wa káàrà mo fi yín fi yín lọ́kàn balẹ̀ n ó ta gbogbo agbára mi. Olódùmarè ó kọ̀ wá máa ṣe. àṣẹ kábíyèsí. ẹ ṣeun.
olówó ẹrú o olówó ẹrú o. yémi ó sọ fún ọ bó bá ti dé àyìn jẹ́ ó rí lójú rẹ̀ jẹ́ ó mọ̀ kó o mọ̀ wí fún pé o ò nífẹ̀ẹ́ sí rárá inú rẹ̀ ò dùn sí gbogbo ohun tí ń ṣe àbí. bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi èmi ló dé odidi ọba kó bá gba nǹkan sí lọ́wọ́ àna rẹ̀ ṣé bọ́n náà bá ba lérí ohun gbogbo ni. kò yé mi náà bóun àti bàbá rẹ̀ ṣe ń hùwà kò yé mi rárá àmọ́ tó bá dé yóò ṣojú gbogbo wa. ilẹ̀ tutù pọ̀ àbí kí ló wá lè tó yún ẹ̀yin jogún ọlá mi. ẹ ǹlẹ́ o ṣàlàáfíà la bá yín. ọ̀pọ̀ fẹ́ rí mi. bẹ́ẹ̀ ni mo fẹ́ rí ọ. sí ò sí. èmi jogún ọlá kó mọ̀ bá sí náà ni èmi jogún ọlá sóyẹ tọrọ tó wà nílẹ̀ sóyẹ kó lè tó gbogbo ilé yìí ni èmi ló dé tìwà tí bàbá rẹ̀ yarí kanlẹ̀ èmi sàkọ́ ni ọ̀rọ̀ fa tó ní ká sún ọjọ́ ìgbéyàwó wá síwájú díẹ̀ ìgbà mélòó gan-an lọ́jọ́ tá sún wọn fi pé ó sì dákun ní jogún ọlá bá ń bá bàbá rẹ̀ sọ̀rọ̀ ẹrú tí kábíyèsí làwọn fẹ́ rà kó yọ̀ǹda rẹ̀ fún kábíyèsí nítorí fi ṣe ó ṣe kókó sì ṣe pàtàkì dákun bẹ́ẹ̀ ni tó rẹ̀ mo ṣe wá bọ̀. káwa yọ̀ǹda ẹrú fún kábíyèsí. bẹ́ẹ̀ ni kábíyèsí ò wà ní. àmọ́ ẹ̀yin ò lè yọ̀ǹda ọjọ́ ìgbéyàwó fáwa. ẹdùn náà. ifá ló ní àsọjọ́ ìgbéyàwó kò ń sà. ṣé ẹ mọ̀ páwa ò mọ àṣà àwa ò sì mọ̀ sí bẹ́ẹ̀ àwa ò ní fánlé àbí kò sí fátà adáláyé yìí tí ò lè tutù ká tiẹ̀ wá pé fáwọn gbà wọn wá dà kò wá lè tutù nù bẹ́rù bá kọ̀kẹ́ tọkọlẹ̀ onídìí ká gbé sí ẹ̀yin ò fẹ́ ṣèyàn ẹ̀fẹ́ dúdú ti àwa láàrin àwọn èèyàn pàtàkì ẹ̀fẹ́ dúdú ti wà àti ìfilé pọ̀tí àfọ̀nàrókà àwọn ọdẹ ti gbáradì gbogbo àwọn oníṣòwò ńláńlá ọ̀rẹ́ bàbá mi wọ́n ti múra pé ń ṣègbéyàwó ẹ̀múyan ẹ̀yìn ẹgbẹ́ kan ẹ wá pé káwa fún yín lẹ́rú ẹ wo bí o ipa ò rajà ipa ò ta o bẹ́yìn ò bá ti jẹ́ ká ṣègbéyàwó àwa náà ò tẹrú àfi bàbá tó sọdún jàkadì fàkàtì. ṣé tí wọn náà wí nù erin jogún ọlá. bẹ́ẹ̀ bá ju abẹ̀bẹ̀ mi sókè nígbàgbà ibi pẹlẹbẹ ní ìlélẹ̀ bẹ́ẹ̀ bá ti fún wa lọ́jọ́ ìgbéyàwó àwa náà ò fún yín lẹ́rú. erin jogún ọlá kò tó yùn erin jogún ọlá. olówó ẹrú o. ìgbéraga pọ̀. ọmọ ìyá rí délẹ̀ náà àbí sẹ́ẹ̀ rí bí ti ń ṣe ni. ṣé bó rí bó ṣe rí dákun ṣé èyí ló fẹ́. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹja mi ẹja láàfin. dákun já lọ kú sọ tèmi o. ẹgbẹ́ mi ẹ lanu ẹgbẹ́rin. olówó ẹrú o. ọ̀nà náà lè jìn ẹrú ni bàbá. ọ̀nà náà lè jìn ẹrú ni bàbá. pẹ̀lú fóònù sáàmù rọra àdìgbò mọ́ rọra. wá kí ni ti fẹ́ máa jọ bí ẹ̀tàn lójú mi. kí ni jẹ́ ẹ̀tàn lójú rẹ. orí bá ti sọ mọ́ ibi wọ́n lọ sọ pé kò ní pẹ́ tá a fi kú ní ààrẹ jẹ́ àrùmíra irú ẹ̀ ń kó mọ̀ káàkiri báyìí ní ìsọjọ́ lọ. tí mo tàn kò yé mi o bí n bá ló yé mi lọ́ni mò ń pa o kò yé mi. kọ́ má lọ jẹ́ pé bàbá bí àwọn ti mọ ọgbọ́n tí wọ́n àtàdé wa fẹ́ dá wọ́n bá ilé gbá wa mú ìyá tí bẹ́ẹ̀ ń jẹ òun làwọn méjèèjì ó jẹ tí wọ́n bá ilé mọ̀ tásìrì bá ilé tú àdáhùn. kí ni wọ́n ń ṣe ọ́ kí ló tó ń sọjọ́ ẹlẹ́dẹ̀ mi pẹ̀ dẹ́ kí ló dé sọ́kàn ni sọ́kàn tí wọ́n lọ lọ́rọ̀ ni kí n tiẹ̀. kí n tèmi bí kí ló ń wí kí ló ń sọ kókàn jọ kí ọkàn mi ọwọ́ ni ọkàn mi jọ ọ̀rọ̀ kan lè kán bá lé tó bá yọ ọkàn yẹn jẹ́ mọ́jọ́kọ̀ mi ṣé bí mi rẹ̀ tó ládé òun pàdé òun lọ ni ọwọ́ ni ọkàn mi. mo ṣe sùúrù gbogbo nǹkan lágídí ọmọ kan tí ń rò
ó dàbí pé bàbá fẹ́ ṣọdún ìjàkadì tán kan tó tẹrú. Mo ṣe sùúrù o lójú inú mo fojú inú wo nǹkan. sọ bẹ́ẹ̀ bí mo ti rí yín tẹ́ ń ṣe kínní òní ara mi ti ń gbóná ara mi ti ń gbọ̀n. mo kọjú lábẹ́ ìgbóná àti lójoojúmọ́. ọ̀rọ̀ bá lọ yí nǹkan. èmi kò ní yí. ìtọ́rọ̀ mi yí. Mọ̀rìyìnbá. Ó mo bá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ti ta kókó. Kò yé mi mọ́ rárá. Ẹ fọkàn balẹ̀. Iná ilé ló mẹ́rọ kó padà yá gbẹ̀yìn. Ó dá mi lójú pé ohun tó bá máa dá bíbẹ̀rẹ̀ ṣe máa ń rí nù. Lóòótọ́. Bẹ́ẹ̀ ni mo bá. Ó dáná tó bá rí bẹ́ẹ̀. Bóyá ká ní sùúrù. Tó bá di ẹ̀yìn ọdún ìjàkadì wọn ká wá worú àrà tí wọ́n tún dá àbí. Àmọ́ Mọ́ríyìnbá nǹkan kan ní í ṣe mí bákanbákan. Ṣé kìí ṣe pé bàbá olówó ẹrú wọ́n ti gbọ́ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọmọọba táǹjẹ́ dáṣọrú ẹ̀ ṣòro ṣé mi ni ó sọ ni àbí ẹ̀gbọ́n Akínyẹmí àbí kábíyèsí fúnra wọn torí ó dá mi lójú pé kò séyìí tí ó wí nínú gbogbo àwọn tí mo dárúkọ wọn. Àmọ́ ọmọọba sì ń ṣe pé ìkọ̀kan náà àwọn ọ̀rẹ́ yín ti mọ̀ sọ́rọ̀ yìí pàápàá èyí tí ń jádùn níhùn. Àwọn ọ̀rẹ́ mi. Bẹ́ẹ̀ ni. Péré n ò wí nǹkan kan fáwọn ọ̀rẹ́ mi. Nǹkan ẹyọ kan ṣoṣo tí gbogbo wọn mọ̀ ojú pé Ifá ni a sún ọjọ́ ìgbéyàwó wa síwájú lọ. Ó tán nǹkan tó mọ̀ nù. Bó bá jẹ́ ìhùn ni kò sí láburú kẹ́yìn àti ẹ̀gbọ́n Akínyẹmí kẹ́ ẹ mọ bẹ̀rẹ̀ ìfẹ́ yín lọ kẹ́ ẹ mọ gbé nígbè lọ́kọláya. Àmọ́ ọmọọba ẹ má gbàgbé mi o ṣe é mú mi dání. Mọ̀rìyìnbá kékeré ń tí ẹ ó yẹ kó mọ̀ dájú pé tí ìgbín èmi adìẹ wa bá fà ìkarahun tiẹ̀ Mọ̀rìyìnbá ó yẹ ó tẹ̀lé mi ni lọ fọkàn rẹ̀ balẹ̀ gbogbo ibikíbi tí n bá ń lọ àtẹ̀mí àtolólùfẹ́ mi n ó mọ̀ dání. Ẹ ṣeun ọmọọba kò tọ́pẹ́. ẹ ṣeun ọmọọba. ó dáa náà elédùn àwọn fún wa ṣe. àṣẹ àṣẹ. Àtìkún ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ ti wá ta kókó kò yé mi mọ́. Ó ti dàjẹ́ ní tá a gbójúlé ti fẹ́ mọ̀ dání. Igi tá a fẹ̀yìntì òun náà ti fẹ́ dà wó. Bóyá ká ṣe báyìí. Bíi ti bọ̀. Bóyá kọ́ ọba kanjú kò sọ̀rọ̀ kó bọ̀ sọ fọ́mọ ọba àdúgbò. Orí mi sọ ń gbìyànjú lọ. Kànjúkò gbogbo tó ń wí ṣó sì dán lójú ṣé lóòótọ́ ni.
bẹ́ẹ̀ ni ọmọọba ìdí náà tí mo fi ní kí n wá fi tó yín létí wípé àǹfààní ò sí mọ́ fún mi láti máa mú Akínyẹmí lóde wá rí yín àti wípé ní ọdún ẹ̀mí kan sí yín kò léwu bẹ́ẹ̀ ni. gbogbo ọ̀rẹ́ pátápátá lọ́wọ́ mi ìbò máa ń rántí. orin náà sákìó. ṣeun. ó kí wàá ní ṣíṣe báyìí. kò tí ì yé mi rárá jẹ́ àmọ́ láàfin. ó pé Akínyẹmí òun ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n jọ jìjàkadì lọ́jọ́ ayẹyẹ ìjàkadì ó sì wá pé Erinjogunọlá òun ló ṣokùnfà bí òun àtọ̀rẹ́ rẹ̀ ó jọ pàdé lọ́jọ́ ìjàkadì. bí kanjú kò ṣe wí fún mi ní bàbá mi inú nǹkan kan ni wàá ń bà mí lẹ́rù. kí ni wàá ń dẹ́rù bọ́ ẹ̀ ń bẹ́ mi bí káwọn méjì ó mẹ́kẹ́ kẹ́nìkan sì dá ẹnìkan mọ́lẹ̀ ló bá tán. bó bá jẹ́ pé kéèyàn kò dáyàn kan mọ́lẹ̀ ni iyún ò bá da bàbá mi àmọ́ ẹnikẹ́ni tí wọ́n bá ti fẹ̀yìn rẹ̀ gbolẹ̀ lọ́jọ́ ìjàkadì olówó ẹrú òtàwé ẹni bẹ́ẹ̀ sílùú òdì kejì ni tó bá wà lọ jẹ́ Akínyẹmí olówó orí mi olólùfẹ́ mi lọ́lọ́ fẹ̀yìn rẹ̀ gbolẹ̀ ẹ wo bàbá mi wọ́n ó ta sílùú òdì kejì ni tó sì túmọ̀ sí pé èmi àti ẹ̀ ò tún lè fojú kan ara mọ́ láéláé. ẹ tap bá mi ṣí ẹ náà ètò lámúlùdùn lè tó. gẹ́gẹ́ bí òye jọ̀ọ́ má bínú báwo ló ṣe come across lady. ọmọ tẹ́ ẹ̀ ń wò yẹn ó fẹ́ bayé mi jẹ́ kó tó wá bayé mi jẹ́. ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò ṣe fọ́ọ̀tì mi rárá fọ́ọ̀tì Ọládàpọ̀. ṣọlá ẹni tí ìjọba dé bá òun ló máa ń pè rẹ̀ lọ́kùnrin ibi tó kọjú sẹ́nìkan èyí ló kọ sẹ́lẹ̀. You know, you're the best thing that has happened to me, and I want to promise you, I want to promise you forever. wo bí mo ṣe ń wo ọ̀rọ̀ yìí ó dàbí pé o ní negative plan towards me. Sometimes àwọn èèyàn máa ń toast àwọn ọkọ tó yẹ pé wọ́n fẹ́ kẹrin pa àwọn lè máa rí mo lóore kan Abímbọ́lá Kazeem ó ń tiro ni tó bá post picture láti be belt upward I know what I'm telling you ó máa fọwọ́ kan guide báyìí ni. ọmọ tí mo lodge sí hotel I'm aware about it. As far as I'm concerned, I would make sure that I get to the root of this matter. Kí ló mean by ọ̀rẹ́ òye? Nobody understands you. Jọ kí ló ń ṣẹlẹ̀ sí ẹ? Wọ́n ṣàlè ṣàlàyé rẹ fún yàn. Ó lè pè mí. Baby, please call me. Why are you doing this? Call me. ọ̀rọ̀ rẹ̀ ń yé mi bọ̀ báyìí o àwọn àgbà ní ká yára gbọ́rọ̀ ká lọ́ra fèsì wọ́n bá lè dá Akínyẹmí mọ́lẹ̀ olówó ẹrú ó ta sílùú òdì kejì. bẹ́ẹ̀ ni yóò ta. ẹ̀yin méjèèjì ò nínú rẹ̀ ọ̀fẹ́ àti ríra yín mọ́. bẹ́ẹ̀ ni bàbá mi à ní ìra wa mọ́ ẹ dábàá mi ṣàánú mi mọ́jú orí bẹ́ẹ̀. ẹ fọkàn balẹ̀ àá wá nǹkan ṣe sí àá wá nǹkan ṣe sí ṣé o gbọ́ kì í ṣe ohun tó burú rárá kò sí lé. Àdìgún ló lè jà o. Ìjà ló lè jà o. Akínyẹmí ló lè jà o. Ìjà ló lè jà o. Àdìgún ló lè jà o. Ìjà ló lè jà o. Akínyẹmí ló lè jà o. Ìjà ló lè jà o. Akínyẹmí ló lè jà o. Ìjà ló lè jà o. Àdìgún ló lè jà o. Ìjà ló lè jà o. Akínyẹmí ló lè jà o. Ìjà ló lè jà o. Àdìgún ló lè jà o. Ìjà ló lè jà o. Akínyẹmí ló lè jà o.
káre mo fẹ́ fìfẹ́ tó dáa hàn sí ọ ni n ó fún ọ ní nǹkan kan lọ́la tíjà bá ti dojú ọgbàgàdé ẹni mo fẹ́ kó fi lù ó ti gbọ́. Ibo lẹ fẹ́ kí n ti fi lù. tó bá ti kànlá fi ògùn lé ògùn òṣìṣẹ́ tó yóò ṣe tó o bá wá ṣiṣẹ́ yìí wọ́n jọ lójú o lákọ̀ọ́kọ́ wọ́n mú ọ̀pọ̀ nípò ẹrú wọ́n dá ọ̀pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ mi àjọ máa jáde káàkiri ni ṣó lè ṣe ibi ọba wẹ fùfú lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí ibi ọba wo lówó ẹrú ní rẹ́rù lọ wọ́n fún ọ láàárọ̀ la ọgbọ́ bí n bá ti jẹyàn tí mo fẹ́ jẹ tó bá ṣẹ́kù wọn náà jẹyàn ìyẹn lọ́ọ́ jẹ sùn lálẹ́ yìí. Akíyẹmí bá ń sọ̀rọ̀ dákú bá ń sọ̀rọ̀ èmi lè sọ. àlùbàtà sọ̀rọ̀ lára dáwọ́rọ̀ olówó ẹ̀rọ pàrọ̀ mi. kò sẹ́ni kankan lé ẹ dákun. kò sẹ́ni kankan nù. wọ́n sínú ilé wọ́n sí ilé wọ́n sí ilé ẹ dákun. wọ́n nìkan lọ ń dá gbé àyín. ìmọ̀ pé a ti dé ìmọ̀ pé a ti dé ìmọ̀ pé a ti wọlé. sórí pọ́lọ́rí burúkú nìwọ bàbá yìí ọ̀ ń parọ́ tàn mí jẹ. ìmọ̀ pé a ti wọlé. ìmọ̀ mọ ebi ẹ̀ẹ́dù bàbá mi pé a ti wọlé. pẹ̀lú ẹ sọ́hun ẹ ń bá ń purọ́ ọmọ jalè àmọ́ bó lè lọ jàdàgbà ṣé àmọ́ tó níwọ̀n ò sí ń lékọ́ yìí sọ́fọ́n làwọn èyí. ìmọ̀ pé a ti dé. wo ẹ gbójú òkè ẹ wò mí dáadáa ìpọ̀rí ológun lẹ̀ ń wojú ẹ̀ yìí. èmi ni olówó ẹrú làgbáyé àròjọ wọn ọmọ àmàrò ìgbẹ́ ni wọ́n ti là wálé ọmọ asíngbẹ́rẹ́ ogun ká bí ajere jègbènè bí àti àkún arúpásábì gbọ́sẹ̀. ẹ dákun. ẹ ti dẹrú lọ́dẹ̀ mi o torí olówó ẹrú ni mí owó ẹrú mo sì ná bẹ́ẹ̀ kí ọmọ ẹranko ọba wa bàjẹ́ bíi tíyín báyìí nù jù ẹ kí ọmọ èèyàn ò ní dùn lẹ́dẹ̀ ìwọ kéde ọba kù ìkúrọ ni ọ ìkúrọ ìkàmà ni ọ èmi ò lágbà lé ni àgbàyà ni ọ ò lágbà lé ni ẹgbẹ́ mi ẹbí mi lẹ̀ tó fẹ́ pa bàbá mi ni. ìwọ ẹ gbà mí o. ẹ filẹ̀ ọ̀ya ẹ mọ́lẹ̀ kọ́ tè wo ìlọsọgún bàgẹ́bàgẹ́ àdàbà ọ̀ya ọ̀ya mọ̀ ẹ́ mọ́kè wọ́jú mi dáadáa wọ́n ní ìlọsọgún bàgẹ́bàgẹ́ àdàbà bẹ́ẹ̀ kú talọ́dọ́ bẹ́ẹ̀ lọ talọ́lọ́ kò sógbólógbò yẹn ti rí àpòpin ọ̀run ẹ máa sáré. èsì èèyàn ẹ máa sọ ẹ dákun ẹ dákun.
Kòrò ní ó padà ṣẹ̀jà jiná. Ọ̀dọ́lẹ̀ ni ọ́. Ọ̀dọ́lẹ̀ ni ọ́. Akemi, dákúmọ̀lọ́, dákúmọ̀lọ́, wọ́n dùn mí. Akemi, Akemi. Bàbá mi o! Bàbá mi o! Akemi, dákun ṣàánú mi! Ṣàánú mi Akemi! Akemi! Wọ́n dá dọ̀rọ̀! Bàbá mi o! Bàbá mi o! Mo kú o! Akemi! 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 Akemi dákun! Wọ́n dùn mí! Wọ́n dùn mí dákun! Dákun ọ̀tọ̀ mi! Mo kú! Mo kú! Ajé wa! Wọ́n tẹ̀lé! Níwọ̀! Àdìgbà tó kọ́ mi lẹ́yìn ọkọ! Akínyẹ̀ mi o! Bàbá mi o! Bàbá mi o! Ó yá! Gbogbo ẹrú! Ọmọ rẹ dẹ! Ẹ kẹrù rẹ dẹ! Ṣàánú mi! Akínyẹ̀ mi o! Erin jogun yàjẹ́ rí náà lẹ́wọ̀n àti ẹ̀wà orí báyìí orí báyìí sọ fẹ́ kú fún mi àbọ̀ fẹ́ bá kẹrù dégbò wọ́n fi ọ̀rọ̀ ti pé onílẹ̀ ló níta olóko ló lẹ́mi ti bẹ lórí ẹ̀ ẹrú mi ni ìdí ọba wù mí kò yára. Ìkàmọ́ ní iyọ̀ ìkàdí ẹlẹ́dùn sì dá fún yìí ẹlẹ́dùn dá fún yàtọ̀ mọ́ yìí Akínyẹmí wojú mi dàkú bá mi sọ̀rọ̀ bá sọ̀rọ̀ sánú mi sánú mi bá ní ọmọ kótó ọ̀sán. Sánú mi Akínyẹmí ẹ gba òkú ẹrú bàbá mi lọ́wọ́ rẹ̀ àtòkú àtàyẹ ẹrú bàbá mi lónìí ẹ gba òkú lọ́wọ́ ẹ̀. Ọya. Akínyẹmí o! Adìẹ wà sọ́tàn ọ gbogbo tútọ́ bá wá kù tí bàbá rẹ bá fẹ́ pa kó já dájọ́ jẹ̀gbọ́n bàgìdì yóò rà ní. Bàbá mi bí ọba àbò mi ni. Súlẹ̀dẹ̀. Kábíyèsí. Kábíyèsí. Èmi. Kábíyèsí. Ó tọ́kẹ́ bínú kábíyèsí. Ọmọ oníwọ̀ mọ̀nà ṣọ́lé. Kábíyèsí. Èmi ọmọ oníwọ̀ mọ̀nà ogun kà. Kábíyèsí. Bàbá wọn òṣògùn kà mọ́ kú díẹ̀ lápò wọn. Èmi. Tọ́kẹ́ faraya. Kábíyèsí. Mo finú wénú mo jẹ́wọ́. Èmi ọmọ ìṣòwò ń sọmọ́ra. Asọ́ni ìbọ̀dẹ̀ asọ́ni ọ̀kẹ́sẹ́. Ọ̀kẹ́sẹ́ òkè olódò idẹ. Gbogbo òdu pátápátá ló mọ̀ pé ohun tí Àjàdí olówó ẹrú ṣe ó kù púpọ̀ káàtó. Ohun tèmi ń wí ni wípé bá a bá ní bẹ́jọ ṣe gùn yìí láṣẹ dáná ẹ̀ á kì í ná bọ́lí kábíyèsí. Ọ̀tún mo gbọ́ ohun tó wí jẹ́ ń lọ dìgbò lù jẹ́ ń lọ ká mọ́lé ìbéèrè kékeré ni mo nílò lọ́wọ́ rẹ̀ mo nílò kí n bí ó nílò kó dá mi lóhùn mo kàn fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ ni mo fẹ́ béèrè lọ́wọ́ Àjàdí ọmọ Ṣẹ̀gilọ́lá ṣé bí àwọn ará ìṣáájú ṣe ń ṣẹ́nu ṣé bí wọ́n ṣe ń rọ́bà fínú tí wọ́n sì mú jẹ
bí n bá ti bèrè eléyìí kò fàjà lọ́mọ́. kábíyèsí ìbéèrè yẹn ọ̀pọ̀ lóòótọ́ ọ̀pọ̀ jù lóòótọ́ ṣùgbọ́n ohun tẹ̀mí ń gbìrè kẹ́ ẹ bẹ́ẹ̀ lọ bá àwọn ẹ sì ń yanjú ọ̀rọ̀ rẹ̀ bí ọ̀rọ̀ rẹ̀ sọ̀rọ̀ ni ìfọ̀bà hàn ẹ pé wá bọ́ba láàfin ni kó lè mọ̀ wípé ọba bá ló ló gbogbo. ìwọ Àjàdí agbẹ́gilére bínibíni a máa bíni bẹ́ẹ̀rẹ̀ bèrè ẹ̀ sì máa bèrè. àná pètè òní òní pètè ọ̀la o ti gbàgbé pé gbogbo ohun tá a bá ṣe lónìí láàfọ̀ lábèrè ọba yìí jẹ́ ni ọ́. adégbèrò lẹ́nu ẹ̀. yéè. ogun ní kò ní àbíkò èmi àrè làgbáyàrá jọ wọn ọmọ aláró kò wíjọ. lójú ayé àbójú ràn. èmi ni mo dúró wájú rẹ o. ọ̀la ọkọ̀ mọ́ lórí. èmi ni mo dúró wájú ẹ gbogbo ohun tó o bá fẹ́ ṣe kó ṣe. ìwọ ọjọ́ orí tí a gbẹ́ o ti gbàgbé nígbà tí mò ń mú owó mi tí mo fi ń ràn ọ́ lọ kó o lè bá àrílẹ̀ bàbá rẹ tún ṣe ọ gbàgbé sọ yẹ kó jẹ́ pẹ́rù mi ni wọ́n náwó sí nǹkan lọ́wọ́ rẹ kọ́wọ́ mi ọmọ tó. ìkà ni ọ́. èmi ìkà. ọba yìí jẹ́ ni ọ́ pẹ̀lú ẹni ibi tí wọn ò gbọdọ̀ jókòó tì ní ọ. ìwọ lè sìrègùn ìwọ ti gbàgbé pé gbogbo ohun tó o ṣe ní kọ̀kọ̀ gbogbo ọ̀bọ ni gbogbo ìwà láabi tó wù ó ń bẹ lọ́wọ́ òsì mi wọn ò fi jẹun ìwọ rán àkànmú ọmọ ọlọ́mọ ó rán oníṣẹ́ àrèmọ́bọ̀ ó rán oníṣẹ́ dé tòrútòrú ó pa òjò ráyé gbé nítorí kọ́mọ rẹ bá lè fẹ́ ọmọ mi ọmọba gbogbo rẹ mọ́mọ́ mo wá bá ọ bò ó tún wá bù ṣe gàdà ó tún pa Akínyẹmí kí ní àwọn ọmọ ọlọ́bọ ṣe fún ọ tó rán wọn ṣe dé tòrútòrú tó rán wọn lọ sọ́run àrèmọ́bọ̀ ó wá rí pé bàtà rẹ ti ń ro pọnlápọnlá àmọ́ tí wọ́n fi yí ọ rèé Ṣàngó ò ní pagi lóko kígi ọ̀hún tún rúwé. bí Ṣàngó bá wá ń pàràbà tó ń yanu àti faróko ya bíi tigi ńlá tèmi kọ́ o èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ èmi mo sọ rí gbogbo tó o bá ní bí oògùn nù àfihàn lọ́ọ̀rẹ́ máa sá èmi ni wọ́n rẹ̀ yín yẹn bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. o ti ń dẹ páńpẹ́ láti fi mẹ́ja o ti ń dẹ gèrè ó pọ́wọ́ rẹ ò tá mọ̀tẹ́kùn o fẹ́ kọ̀ ṣó mójèjì ẹyẹ olóòní jẹ́kẹ́yẹ ó fò wọ́n jẹ́ kó o mọ̀ pé àkókò ló lodó gbígbẹ́. ìwọ ó jẹ́ mi ọmọ pé àkókò ló lodó gbígbẹ́ wọ́n wàá fi yí ọ wípé mo gbégbó ayé jẹun ayé sí ọ mo ṣáájú ẹ dẹ́pẹ́ bí mo mọ ohun àwọn àgbàlagbà mo ti bá bùrìbùrì débi ẹ tí fodó òbílẹ̀ jẹ́ mọ́ mọ̀nà débi ẹ tí fòwú aláǹtakùn sọmọ owó kọ́ gbogbo tó bá fẹ́ dáwọ́ lọ́ọ̀rẹ́ máa dáwọ́ ọ̀kánu bọ́dọ̀ bá wá gbégi ní bùnbù n ó fi yí ọ pé kò ní fara rẹ sàn lọ lọ́ọ̀rẹ́ máa múra lọ. ebi mo sọ bẹ́ẹ̀ fún ọ. ń bá mi lérí. èmi èmi. kábíyèsí o. ó jàre olórí. ọmọ aráyé má nìka o ẹ sì wò mí sùsùsùsù ẹ gba ìfẹ́ mi lọ́wọ́ mi ẹ ṣẹ́wó gógó ni mo ṣẹ̀ tí ojú mi fi rí ìrìkúrì báyìí. ó dáná Akínyẹmí ibikíbi tó bá wà má lọ jìnnà dúró dè mí mo dé tán. Akínyẹmí.
Akínyẹmí, dúró, mo ń bọ̀. Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ wá wọ ọmọ ọba o, kábíyèsí, kábíyèsí, ìyá wa, mi mọ tó ṣe o, mi mọ tó ṣe o, mi mọ tó ṣe o. Ọmọọba. Adéẹwà. Ọmọọba. Adéẹwà. Adéẹwà. Ẹ gbà mí, ẹ gbà mí. Adéẹwà. Adéẹwà. Kí ló ṣe? Kí ló ṣe ojú mi? Adéẹwà. Ojú mi. Ṣàánú mi dákun. Èmi kí ló mú ọ? Ọ̀dọ́ ló. Sọ fún mi kí ló ṣe? Kí ló ṣe? Sọ fún mi. Kí ni Adéẹwà ṣàánú mi? Kí ló mú ọ? Kí ló mú ọ? Ó yá bá mi sọ̀rọ̀. Kí ni? Adéẹwà. Adéẹwà sí gbẹ̀kọ̀jà. Kábíyèsí gbà mí. Adéẹwà. Kábíyèsí. Adéẹwà ṣàánú mi ọ̀pọ̀ méjì lọ́wọ́ mi o. Ọ̀pọ̀ méjì lọ́wọ́ mi wọ̀ ní kẹ́lí o. Adéẹwà. Kábíyèsí. Yéé òfin lájọ mi o. Mo kú ọkọ mi lẹ́yìn ọkọ mo dárò. Gbadéẹwà lọ́wọ́ mi. Ayé o. Adéẹwà. Ẹ gbà mí, ìyà jẹ mí. Kábíyèsí. Adéẹwà. Ẹ̀yin tó láyé o, mo wá pè yín ká ẹ jẹ́ mi ní ìhò tèmi nítorí ìran Ṣàngó ò ní wọlé pàkúrú gbẹ́yẹlé, ìran àdàbà ò ní wọlé kó gbọ́mọ àgùntàn. Lóòótọ́ ni kolóńkolo là àkókò sórí sọdí, ẹni ìjọ tí àkókò bá dójú sọdí ọ̀rọ̀ ọjọ́ náà láyé rẹ̀ bàjẹ́. Ẹ wá jẹ́ mi ní ìhò tèmi. Àjàláyé o, Àjàláyé o, Àjàláyé o, mo pè ọ́ kó o dá mi lóhùn. Olú Orógbó, Olú Orógbó, kàṣà ìjẹ́ mi ní ìhò tèmi. Ẹ̀yin tó láyé. Ajagungbadé o, ẹ̀yin tẹ́ tẹ́lẹ̀ yìí dó. Lákẹ́lẹ́, mo ké pe gbogbo yín. Ẹ wá gbà mí, ẹ gbà mí, ẹ dò wìwì bò mí ká ẹ gbà tèmi wí. Ẹ dákun o, ẹ̀rù ti ń ba ya lọ́nà odò. Ìran ọkùnrin ò lè dáre inú oko. Ẹ dò wìwì bò mí, ẹ gbà tèmi wí, ẹ jẹ́ mi ní ìhò tèmi. Àjàdí Agbẹ́gilére, ọ̀rọ̀ rẹ̀ mo mú wá bá yín. Agbẹ́gilére ọmọ Ṣẹ̀gilọ́lá, olówó ẹrú, ó pé kí ni erin ó ṣe? Erin ṣe bẹ́ẹ̀ ó yàgbó. Ó pé kí ni ẹ̀fọ́n ó ṣe? Ẹ̀fọ́n ṣe bẹ́ẹ̀ ó yọ̀dàn. Mo ní ó gbàgbé pẹ́ni tó fojú kékeré werin lè rí ń gbé lọ. Èèyàn tó fojú kò ga òkè lòkè kàláyà.
mo lẹ́ni tó bá fojú àná wò kó ẹbọra ń bọ́rú wọn láṣọ ó ní la ó ní bẹ́ẹ̀ kọ́ òṣàjẹ́ o mo wá pè ọ́ o ajé ṣegírí wá gbèmí níjà ọmọ agbẹ́gilére ọmọ ṣẹ̀gílọ́lá ó ti kọ́ mi lẹ́yìn ọ̀kan ó gbàdùnnú mi lọ́wọ́ mi ó tún wá ní kí lèmi ó ṣe ó gbàdùnnú mi tán ó tún wá rán mi sí ọ o ó ní gbogbo ohun tó kì í jẹ ni kí n gbé fún ọ kó o jẹ ó ní gbogbo ohun tó kì í mu ni kí n gbé fún ọ mu mo nájẹ́ ò bínú sí i ó ní rárá ó nájẹ́ ò ní bínú mo ní gbarúmọlẹ̀ ó jà ó ní ẹ̀ lè jà ó ní tẹ́ ẹ bá rí ni ká ẹ ṣe ó pe ẹni tó rán ní iṣẹ́ là bẹ̀rù ẹnìkan kì í bẹ̀rù ẹni tá a jẹ fún mo ní mo ti gbọ́ o ǹjẹ́ bó bá wá rí bẹ́ẹ̀ mo wá fẹ́ ràn yín sí báyìí ní wàrà ṣèṣà ohun tójú aláìgbọràn rí kẹ́ ẹ jẹ́ kójú rẹ̀ rí o ohun tó ní gbé fún ọ jẹ ni mo fẹ́ gbé fún ọ jẹ yìí o ń gbà. tó bá wá wù ọ́ kó o fi ilẹ̀ kó o mọ wòran tó bá wù ọ́ kó o dá sí kó o jó o mọ rìn kó o mọ yan bó bá wù ọ́ kó o ṣe bó ṣe ń ṣojú ó yá o wá gbéra kó o ṣiṣẹ́ rẹ bó o ti ń ṣe o ó káre mo dúpẹ́ lọ́wọ́ yín o èmi mọ̀ pé èèyàn ò ní bọ́gí bọ̀pẹ̀ kí gba orúmọlẹ̀ ó mọ̀ gbé ni ẹ ṣeun ó kù ọ́ kù ààrẹ báyìí o ó yá mo fẹ́ ṣe bí wọ́n ti ń ṣe kẹ́ẹ̀jì orí bí ti ń rí o ẹ̀yin tó láyé ó dọwọ́ yín. kọ́nàkọ́nà ní ọmọ ẹ̀gà ìjà ń bọ̀ kò ì dé. Adégbèrò ilẹ̀ ó mú ọ lónìí. irú àrá kì í sọ́kọ̀ ọ̀rọ̀ ìgbọ́mọ́sẹ̀. èmi mọ̀ ní. mo ní bọ́ orúkọ lónìí kò ní fi. bó o ṣe tutù kò nígbà nítorí àkèrè àbí tó yẹ ni. gómìnà wọn ní àgbélékoríogún àrìnàkóríọgbọ̀n pẹ̀kí mo kórí àdọ́ta wọn ní àpàdé osómọjà ní akẹ́ ibi ẹ ti fi gbọ́ onídìí ẹgbọ́n ẹnu adíbá fún ògún níjọ́ tí lọ́ọ́ lè fi àdá nílẹ̀ dájúlé ọkọ lálátẹ̀lé àdá ẹ̀wùrì ńlọ́bímọ lákàáyé ló sábẹ́ ẹni tí ọ̀pọ̀ kú ló tún yọ tójú kíjì pa èèyàn tí ó sọ̀rọ̀ sọ̀nà olúwa lọ́dún lámì àwọn bábá gbé ìwó kéwì àti sọ̀rọ̀ àwọn tẹ̀sán. bẹ́ẹ̀ gbà àìdùnjẹ́ akọni ìwọ àìgọ́fẹ́ akóyàn ìwọ ẹnìkan ìgbà kẹ́tẹ́kẹ́tẹ́ lórí ìpàdé mú àtòrò ó dọ̀rùn bí. èèwọ̀ àtàkẹ́tẹ́ fi nugbó ṣẹlẹ̀ àgbò kẹ́tẹ́ forí òkìtì ọ̀gẹ̀sẹ̀ yẹ̀wù ọ̀bàrà sí iye kàṣà síbi níye iye òdìkú bàtà nínú àbámọ́dọ́ ní káfọ́ ọ̀sẹ̀. ògún ní kọ́lé náà àwọn òyà mi òṣòròǹgà ní kọ́lé ẹ̀jẹ̀ ṣọ̀kàndán ní fowó àbàtà kọ́lé akókòrògbòjò lórúkọ ahọ́n arọ̀mìnù lórúkọ ẹ̀jọ̀ ògúndà níbí òkú lórúkọ ojú àṣẹwẹ́lẹ́ àṣẹwẹ́lẹ́ lóní gbogbo tí mo bá sọ lọ́dún ọmọ ṣẹ yóò ṣe kò ní ṣe ìṣẹ́ ní. ọ̀yẹ̀kú ò mo ti bá ọmọ lẹ̀ ọ̀yẹ̀kú má ṣe dà mí inú mi bí ẹrú ní pẹ̀lú ẹ̀jọ̀ fúnfún wọ̀ bàbá nípa òkà àdìbá fún òfò àwa gbà tí ń bẹ láàrin àwọn ọ̀rẹ́ kíkú bá ń ṣe bẹ́ẹ̀ nípa ọ̀tọ̀ lẹ̀yìn kó jẹ̀bi bánu bá ń ṣe bẹ́ẹ̀ fi ṣe ọ̀tọ̀ lẹ̀yìn kó jẹ̀bi gbogbo àlàwọ̀ òbí ní kíkọ́ ọ̀tọ̀ láyò kó ọ̀bì sí kọ́nà kan tó lọ́wọ́ orúkọ gbogbo ìrìkí ara kápá gbébi kápá ń gbé kẹsẹ̀ gbébi kẹsẹ̀ wá kí gbogbo ara àtẹ́kù. mo gbórí ilẹ̀ jẹ́ pọ́ mo gbórí ilẹ̀ mo jẹjá mo gbórí ilẹ̀ mo jàpálà mo gbórí ilẹ̀ mo jẹgbẹ́ mo gbórí ilẹ̀ mo ilẹ̀ ọ̀dà mi. o tó àbí òtán. ilẹ̀ ọ̀dà mi o. ó lè gòkè ó lè sàn. ilẹ̀. ó lè tàpá ó lè mú. gbogbo ayé ló ń pọ́n pé ẹranko bí ẹrin ò sí nígbó. wọ́n ní ẹyẹ bí òkè ò sí lọ́dọ̀. ilẹ̀ ọ̀dà mi o. olùkú rẹ̀ ti bọ́ nínú omi. o ṣètò dára rẹ̀. báyìí wọ́n mú ọdẹ gbòòrò. wọ́n mú ọdẹ àfẹ́lẹ́. wọn ò ní gbẹ̀mí rẹ̀ níbí. gbé.
alágbẹ̀dẹ òun ló pè àṣírí ológbòdò tú asọ́yàyẹ̀ rí. gbogbo sìkàsìkà kọ́nà tí ẹ̀ sàn gbogbo ẹni ń ṣe bí kọ́nà tí ọjọ́ òkú Àjàdí ó ti gbẹ̀mí aláìṣẹ̀ tọ́pọ̀ gan-an ó ti balẹ̀ jẹ́ ó ti bọ̀nà jẹ́ wá ń ronú bí ẹni tí ò ní kú mọ́ ọ̀yá òun rè. Eríjogún ọlá ọmọ erin ńlá ti fọlá yagi ilẹ̀ ti dá mi ewé ti soko makọ́nilá. kábíyèsí kádé ọpẹ́ lórí ọba kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ ṣe rí àìtètè pé kan àrókò tàjàdí ló jẹ́ ó dàgbà kó máa gbẹbọ lọ́wọ́ ẹni ọmọ rẹ̀ eléyìí náà ọ̀ká bímọ lẹ̀ ó bóró ni àkekèé bímọ lẹ̀ ó bí jẹ̀gbọ̀n ìbámu wá lábàá gbogbo ohun tá a bá ṣe lórí ọ̀rọ̀ rẹ̀ tí ò tún fi ní ìyàkuyà mọ́ wa lọ́wọ́ kábíyèsí ẹja tètè ṣe o ẹja tètè ṣe o. ẹ̀yin ìlú mọ̀yè kábíyèsí o. ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba adẹ́dá nítorí pé òun lọ́ba amúni ọba apani ọba ajíni ọba amúni ọba aṣeni ọba amúni ọba ayini. mo dúpẹ́ lọ́wọ́ rẹ kí ọpẹ́ mi tún wá lọ sọ́dọ̀ ọmọkùnrin tí wọ́n ń pè ní Kanjúkò mo fẹ́ kí ìlú bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ púpọ̀ nítorí lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó ṣe gudugudu méje òun yàyà mẹ́fà bí ò bá sí tó Lódùmarè bí ò sí tiẹ̀ àwọn ẹni yìí àwọn èèyàn wọ̀nyí wọn ò ti ṣiṣẹ́ ibi jìnnà kó tó di parí wọn mú mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ẹ wá dáwọn wọ̀nyí wọ́n ní bí ò sí taṣọ bí ò sí tẹ̀jìgbàlẹ̀kẹ̀ onírúurú ìdílé yìí ó mọ̀ rí bíi kókó bíi owó bíi ikù bíi àgbáàrín ọmọ ẹlòmíì ó bọ̀ rálẹ̀ yìí ó jọ̀bọ ọmọ ẹlòmíì ó bọ̀ rálẹ̀ yìí ó jọ̀mọ̀dò bẹ́ẹ̀ lòmíì bá bọ̀ rálẹ̀ yìí ó jọ̀rá kúnnúgbá kìí ṣe gbogbo èèyàn tó gbáwó èèyàn wọ̀ náà lè yan ẹranko pọ̀ nínú wọn òun lọ̀rọ̀ àwọn wọ̀nyí. ní báyìí wọ́n ní àṣẹ lọ́ba ń pa ìran ọba kì í dábàá mo mọ̀ọ́mọ̀ mú un wá sílùú kó wá ṣẹlẹ́yà rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ni Olódùmarè fún mi lágbára mo ní kápá láti gbẹ̀mí rẹ̀ níbi tí mo ti mú un àmọ́ mo fẹ́ ká ṣe bí wọ́n ti ń ṣe kó bàa lè rí bó ti yẹ ó rí. ẹ̀yin ìlú mọ̀yè kábíyèsí o ẹ ṣètò bí wọ́n ṣe mú lọ sí ọ̀dọ̀ abẹ́ni lórí kí wọ́n kọ́kọ́ dè mọ́lẹ̀ fún díndín ọjọ́ méje nínú oòrùn nínú òjò nínú ọ̀dá nínú ooru tí ò gbọ́dọ̀ jẹun lẹ́yìn ọjọ́ méje bá a ṣe ń ṣe nílẹ̀ wa ká bẹ́ni lórí kó mú idà rẹ̀ kó tójú rẹ̀ yọ kó wá tẹ̀yìn rẹ̀ tí bá kọ̀. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o. ẹ wá rọmọ rẹ̀ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí Olódùmarè kúkú ṣe àti bàbá àtọmọ ẹsẹ̀ ni wọ́n fi rìn wá sílẹ̀ wa kìí sórí àbí ta ni ọmọ tán wọ́n wá ṣetán wọ́n wá fẹ́ balẹ̀ jẹ́ fún nílẹ̀ ẹ mú ọmọ rẹ̀ ẹ mú lọ sígbó aginjù inú ìgbẹ́rẹ́rẹ́ ẹ sìn kúrò nínú ìlú wọn ò gbọ́dọ̀ já pẹ́tẹ́ ìran wọn nílẹ̀ wa yìí mọ́ ẹ kó di méjì èyí tó sì kẹta ibi tí wọ́n so gbogbo ẹrú mọ́ pátápátá nílùú wa ó ṣe nílé rẹ̀ ní o ó ṣe ilé ẹlòmíì ní o ó ṣe lọ́ọ̀dẹ̀ rẹ̀ ní o mo fún gbogbo àwọn ẹrú òun lómìnira látọ̀. ẹ kì í tán síbẹ̀ o láti òní lọ èyí tí mo wí yìí ó dègún o ọ̀rọ̀ tí mo bá sọ ó dàṣẹ torí pé itọ́ ò ní balẹ̀ kó padà sẹ́nu. kábíyèsí o. ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣòwò ẹrú nílẹ̀ wa látòní. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí ẹ̀yin dà ẹ wá kó àwọn kinní wọ̀nyí. ẹ wá kó wọn. ẹ kó wọn mi. ẹ dẹ ewo la sẹnu bí lẹkùn lé lọ sí. ẹ dẹ. ló máa bá ṣìyẹ.
Ìyá mi ooo. Bàbá mi Àjànà Orò làgbáyé àárọ̀ ọjọ́ wọn. Ọmọ alàrò kò gbẹ́dọ́. Ẹ wá wo gbèsè ayé jagunjagun ooo. Òòṣà lè mi dìde wá pàdé mi ooo. Eégún lé mi ẹ dìde wá gbàdé mi ooo. Àwo sùn àwo lọ. Àwo sùn àwo lọ ooo. Àwo rè tún láwo lọ. Ìtúnlá nílé àgbègbè yìí gbogbo àwo. Mo lè ṣìkà, mo lóògùn títí. Gbogbo alágbára ayé ń jẹ́ bẹ́ẹ̀ bá láyà ẹ̀ ṣìkà. Bẹ́ẹ̀ bá láyà ẹ̀ sòótọ́ ooo. Bẹ́ẹ̀ bá rántí ikú ga ó yẹ kí gbogbo alágbára ayé ó ṣe rere ooo. Làgbáyé lọ. Olówó ẹrú o. Olówó ẹrú o. Alágbára rọra ṣe. Ìgbà kan kò láyé gbò. Nítorí ó láyé jẹ́ o, òfin lọ́ fi bọ̀ ni o. Olówó ẹrú o. Olówó ẹrú o. Ẹgbẹ́ mi ẹ lanu ẹgbẹ̀rin. Olówó ẹrú o. Olówó ẹrú o. Alágbára rọra ṣe o. Ìgbà kan kò láyé gbò. Olówó ẹrú o. Olówó ẹrú o. Bàtà bá rọ pọ̀lápọ̀lá, ó ṣetán àti ya ni. Bàtà tó rọ pọ̀lápọ̀lá o, ó ṣetán àti ya ni o. Bólówó bá ń duye, bólógun duye, ajá mọ ológun lọ́wọ́. Wọ́n kí ń bá ní tán láyé o, kẹfà ní tán yá. Ṣèbí pẹ́lẹ́ lẹ́gùn àgbà ń jó, bẹ́ẹ̀ni bá ń dàgbà amáyégun ní jíjà. Kò sí kó tó máa pàgbà lábúlé o, tako ní pákó lórí rẹ̀ níbẹ̀. Eégún kan kì í ná babaláwo. Ọjọ́ eégún bá ná babaláwo jẹ́ pé a bọ́. Ìwọ̀n ara ẹni là ń mọ̀ o. Olówó ẹrú o. Olówó ẹrú o. Olówó ẹrú o. Ẹkún apọ̀kọ̀jẹ́ lèyí o. Olówó ẹrú o. Èmi lọ́gùn o.